káàbọ̀ padà. Lónìí inshallah ta'ala ohun tá máa ṣàgbéyẹ̀wò rẹ̀ ní waznul kalima, òṣùwọ̀n ọ̀rọ̀, ìtàfimọ́ wọn ọ̀rọ̀ nínú èdè Lárúbáwá. Gẹ́gẹ́ bá ṣe ní àwọn kan tá fi máa ń wọn nǹkan jíjẹ bí ìrẹsì, ẹ̀wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣá. Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀rọ̀ nínú èdè Lárúbáwá ṣe ní òṣùwọ̀n. So tuzanul kalima, a máa ń wọn ọ̀rọ̀ nínú èdè Lárúbáwá bí muqabalati usuliha, pẹ̀lú pé ká da ojú àwọn aráàfin ìpìlẹ̀ rẹ̀, ká da ojú rẹ̀ kọ bilfa'i, a ó dájú rẹ̀ kọ fa, wal ain wal lam, àti ainu àti lam. A dájú rẹ̀ kọ fa, ainu àti lam. Ma mura'ati shakl, pẹ̀lú pé ká ṣàbójútó ẹ̀wọ́ tí ń bẹ lórí ọ̀rọ̀ yẹn gangan, a ṣàmójútó rẹ̀. Tó bá gba fataha, a tún fún nǹkan tá a dájú rẹ̀ kọ ní fataha. Tó bá gba kasra, a fún tá a dájú rẹ̀ kọ ní kasra, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣá. Masalan báyìí ní sí ní àpèjúwe jalasa, ó jókòó. Tàbá fẹ́ wọn òṣùwọ̀n rẹ̀ pẹ̀lú pé ká da ojú ìpìlẹ̀ aráàfin ìpìlẹ̀ rẹ̀ kọ alfa'u, alainu àti alam. A ní fa'ala. tó bí a ṣe wọn òṣùwọ̀n rẹ̀ wá ní fa'ala. ṣẹ́rí aráàfin aláàkọ́kọ́ yẹn òun ni fa'ul fi'l. aráàfin tí ń bẹ láàrin òun ni ainul fi'l. aráàfin ẹlẹ́ẹ̀kẹta òun náà ni lamul fi'l. Tábà wá fẹ́ dájú irú jalasa kọ fa'ala báyìí nísìn, jim yóò máa jẹ́ fa'ul fi'l, lam yóò máa jẹ́ ainul fi'l, sin yóò máa jẹ́ lamul fi'l. ṣètìlì kan báyìí nísìn. Ok, masalan bírú qaruba, a fẹ́ dá ojú qaruba kọ fa'ala. Bó ni ó ṣe jẹ́? Yóò di fa'ula, lórí pé qaruba kọ́ tí ṣe aláwọ̀kọ́ òun ni fa'ul fi'l. rọ́ domoru tí ṣe ẹlẹ́ẹ̀kejì òun ni ainul fi'l. ẹni tí rọ́ yẹn gbà ó gba dómà, so òun la tún gbọ́dọ̀ fún nta dájú rẹ̀ kọ tí ṣe ainu, yóò di fa'un. Then ba tí ṣe lam, èyí tó kẹ́yìn bẹ̀ tí ṣe ẹlẹ́ẹ̀kẹta òun ni lamul fi'l. òun gba fatiha ntẹ̀, so a tún fún ta dájú rẹ̀ kọ ní fatiha, yóò di kíni o fa'ula. bí a ṣe wọn òṣùwọ̀n gbólóhùn nìyẹn. tó bá yẹ pé kutubun ni, yóò di fu'ulun, àti rí kan báyìí nísìn. tó bá yẹ pé shariba ni, yóò di fa'ila. ó simple gan, ó simple. ẹ kàn dájú rẹ̀ kọ fa'ul fi'l, ainul fi'l àti lamul fi'l, pẹ̀lú pé kẹsà bójútó ẹ̀wọ́ orí ọ̀rọ̀ tẹ́ fẹ́ dájú ẹ̀ kọ òṣùwọ̀n yẹn. so kò jù báwọn lọ. ìyẹn jẹ́ bí ó ṣe jẹ́ lábala waznul kalima. mo lérò pé ẹ̀rí nǹkan ọ̀kan tàbí méjì dé mú níbi nǹkan tí a kọ́ lónìí. tó bá tún di ní èyí tí bọ̀ ni ẹ tún jẹ́ àpàdé lórí àkọ́tún ètò ẹ̀kọ́ èdè Lárúbáwá. tèmi ti yín tòótọ́ Abu Balkis ló ń kí yín. Assalamu alaikum. ẹ máa yáṣẹ́.